gbogbo ọmọ Omuaran o ẹ̀yin dìdílé olómù ẹ̀dẹ̀ lómù àrán ẹ̀yin lèmi Káyọ̀dé ọmọ Alàyè fẹ́ kí ọmọ olómù apẹ̀rán o ọmọ lọ́wọ́ àgógó idẹ ọmọ àtìbà lọ́nà tòmù ọmọ bẹ́wúrẹ́ dúdú bá sọnù lómù ẹ má fi lọ mí o ọmọ bágùtàn bọ̀ lọ́jọ́ bá sọnù lómù ẹ má fi lọ mí nílé bàbá tó bí yín lọ́mọ àmọ́ tóbìnrin tó dúró dáa tó sàn tó pírítì tó bíútì bá sọnù lómù o ẹ má rán ẹlẹ́sẹ̀ wá ẹlẹ́sìn ni ẹ rán wá sílé bàbá tó bí yín lọ́mọ ẹ̀yin lọ́mọ àtìbà lọ́nà tó mú o ọmọ arígbá ńlá jòmí toro ẹran gbogbo yín pátá ń lè mí Káyọ̀dé ọmọ Alàyè ń kí.